fẹ́ ká mọ̀ torí àkókò. A máa ń pè nǹkan kan ní equality of matrix. Mo fẹ́ ká parí gbogbo ẹ̀ lónìí. Equality of matrix. A máa sọ pé matrix méjì papọ̀. Bóyá A àti B are equal if their corresponding elements are also equal. So ti báwọn. So tó wáyé pé element wọn papọ̀. Òun náà ni pé kí ni o? Ká pé A mi. Ó jẹ́ A11, A12, A21, A22. Tí B mi dẹ̀ sì jẹ́ kí ni o? B11, B12, B21, B22. Ajá sí pé máa sọ pé A mi equals B. Tó bá jẹ́ pé kí ni o? A11 tó bá equals kí ni o? B11. Yàní pé row 1 column 1 aláwọ̀kọ́ bíbá yóò mọ equals row 1 column 1 bíbá yìí náà. A12 is equal to B12. A21 is equal to B21. A22 is equal to B22. Irú béèrè wọn máa béèrè lọ wá ń bẹ̀ ẹ wúrú eléyìí o. Ká pé ìbéèrè jambu kan. Wọ́n ní given that 3, 4 minus 2, 5 xy is equal to what? 225. Ẹ pé túmọ̀ eléyìí ni pé product. Ajá sí pé máa kọ́ multiply méjèèjì papọ̀ náà. Ẹ̀dẹ̀ mọ́ gbàgbé bá ṣe máa multiply. Ilé ọmọ jẹ́ 3 times x, 3x plus 4y. Àbí? Ọ̀yà. Àti fi row yìí multiply column. Ẹja tún fi row yìí multiply rẹ̀ náà. Minus 2 times s minus 2s plus 5y is equal to what? 225. Ẹ̀dẹ̀ má gbàgbé pé wọ́n ti equal. Tí matrix méjì bá dẹ̀ equal, ajá sí pé row 1 column 1 bíbá yóò mọ equal sí row 1 column 1 bíbá yìí. Màmá ní kíni o 3s plus 4y is equal to 2. Eléyìí náà mọ̀ jẹ́ kíni o minus 2s plus 5y is equal to 25. Ẹ wá ṣe pẹ̀lú simultaneous equation. Ọ̀yà kápá fẹ́ lo elimination method wa ajá sí pé lè jẹ́ 2, 3. So yóò jẹ́ 6s plus 8y is equal to 4. Ọ̀rọ̀ àti ṣe lè tẹ́lẹ̀ àbùkátà láti ṣe mọ́ tú palẹ̀ lọ́kọ̀ọ̀kan mọ́. Minus 6x minus 15y is equal to 75. Sáà hard ni àbá subtract. Mo ní tó wáyé pé sign wọn tó bá papọ̀ ẹ mọ̀ subtract yóò bá papọ̀ ẹ mọ̀ hard ni ó fi kú. Ajá sí pé tá bá add eléyìí báyìí eléyìí ó lọ. Eléyìí ó jẹ́ 23y. Eléyìí ó dẹ̀ sì jẹ́ 79. Ajá sí pé y mi ó jẹ́ 79 divided by 23. So ti yé? Ọ̀yà 2 mi ò lámà rí ń bí báyìí. 2 mi ò lámà 23 mi ò lámà rí nù 79. So lè lọ. Ẹ̀rí pé kò lè lọ. Ṣé àti ṣe àṣìṣe? Àṣàṣìṣe o. So ti yé báwọn. So tẹ́ bá ti mọ wá yín ẹ fi wá kíni náà ẹ fi wá x náà. So mo fẹ́ kẹ́ wá x náà fúnra yín láti bẹ̀. So mo fẹ́ kẹ́ wá x fún ara yín láti bẹ̀. So ti yé. Ìjẹ́ tí lẹ́yìn bá yé wa ta dẹ̀ sì gbọ́ àwọn àlàyé yẹn yé dáradára o. Ta gbọ́ àwọn àlàyé yẹn yé dáradára. Ta sì mọ equality matrix náà ó lè wá báyìí náà wọ́n lè ní xy s2 3 4 so 1 ní 5 2 3 4 kí ni x mi ó jẹ́ s mi ó jẹ́ 5 directly torí tó bá equal àyè wọn náà mọ̀ ṣe kí ni yóò mọ̀ equal